now lórí ọ̀rọ̀ ẹ̀yin gọ́vnà wa mo sọ nǹkan kan tí ọ̀pọ̀ nù yín ò rí still náà brain ọ̀pọ̀lọpọ̀ ò tí ì lè process tí mo sọ nínú fídíò yẹn ó dẹ̀ máa ń dùn mí torí mi kì í ní much time ẹ máa rí i pé nígbà míì ibi iṣẹ́ ni mo máa wà bóyá short break tí n bá ní ni mo máa sáré set camera máa sáré ṣe fídíò yẹn mo ti lọ nìyẹn. now tá a bá ní Tinubu ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè nǹkan kan lọ́wọ́ ara wa toro tún lè dọ̀la kẹ́ ẹ ní pé Rotimi ń campaign fún Tinubu ayé yín ló fẹ́ bàjẹ́ ní campaign ní nǹkan kan mi tiẹ̀ gbúdọ̀ campaign bí mo ṣe wà yìí torí constitution Nigeria is the most useless and the most wicked yet how many learned people are literate enough to read and interpret that constitution to the people on the street tí wọ́n ti fi weaponize poverty báyé wọn jẹ́. You think the poverty in Nigeria is by mistake? It is not. The poverty in Nigeria is not by mistake. It is a weaponized, intentional weaponized poverty to make sure that a lè dànù rò mọ́, to make sure pé ìyàwó lé lè kúrò nílé tí ó lóun fẹ́ lọ dóko tọ́kọ́ sí mọ́ ní ó dá mọ̀ pé ṣé ọmọ pé bí ń pa àwọn ọmọ. You think it is a joke? You think it is a joke that bàbá mọ̀ pé ọmọ òun tí ò tí ì pé 18 ó ń dóko káàkiri to bring money back home ní Nàìjíríà ẹja mi ti ń bá parọ́ náà àwọn ọmọ 14-15 wọ́n ti ń dóko káàkiri tí bàbá mọ̀ pé wọ́n ibẹ̀ náà ti mọ́wọ́ wálé. À ń pe Jésù à ń pe Muhammed à ń jà sọ́run mílà níbi táyé wa bàjẹ́ dé. You think it is a joke? You think there is no bigger plan to subdue us in Nigeria yẹn tí wọ́n bá ti tà wá. This month's been an expensive one, so I'm getting back to subdue us in Nigeria. Yet wọ́n bá ti tà wá. Finally, wọ́n máa ní wọ́n rọ́tẹ́ẹ̀lì kan. Wọ́n kọ́ àwọn ọmọ 12-13 síbẹ̀. Àwọn olórí burúkú ọkùnrin wo ló lọ ń bá àwọn ọmọ yẹn sùn tán fi make iye tán make. Ẹ jẹ́ ká mọ̀ dára wa lóhùn náà. Awíkoko tí ìsọjà bí mo ti sọ̀rọ̀ jù ni. Àwọn olórí burúkú táyé wọ́n máa bàjẹ́ wo ló máa ń lọ bá àwọn ọmọ kéékèèké sùn. Mo béèrè ni. Ó fọmọ títí ẹ sílẹ̀ lé ìwọ ọkùnrin tó ń wò mí ó fọmọ títí ẹ sílẹ̀ lé òun sọ fọmọ ẹ láàárọ̀ you know daddy loves you you know daddy loves you ó dẹ̀ kúrò lé nígbà tó máa ṣe tán lọ́fíìsì ó lọ sí irú hòtẹ́ẹ̀lì táwọn ọmọ kéékèèké wà ó lọ ń bá wọn sùn torí ó ní owó lẹ́nìí ó rí pépà lọ́la ó pè lówó gbogbo orú ẹ̀yin ọkùnrin tẹ̀ ń ṣerú nǹkan báyìí ayé yín máa bàjẹ́ tọmọtọmọ ni irú ọmọ tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ yẹn wọ́n gbé òkú wọn ká yín mọ́lé gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń ṣerú wà bàjẹ́ báyìí ẹ̀yin olóṣì olórí burúkú yìí kádẹ́ torí ká tó fọ̀ presidency ni o ìjọba ni o mélòó ní ìtawà fúnra wa gan ṣe nínú ọ́fíìsì kékeré tàwa wọ́n fi ẹ jẹ máníjà lásán gbogbo àwọn obìnrin tó dẹ̀ wà lọ́fíìsì ò gbúdọ̀ rí mọ́ bó ṣe ń fọwọ́ kó wọn lọ́mú lọ́fíìsì ló ń fọwọ́ gbá wọn lídìí káàkiri because Nigeria constitution allows it even to the presidency ayé gbogbo yín máa bàjẹ́ ni níbi tẹ́ ẹ sún wa dé nílùú tó lọ́ba tó níjòyè. Àwọn obìnrin wa ò já mọ́ nǹkan kan we expect our lives to be better a generation that looks at her mother and says you are a useless being. That is what we are telling our generation we are telling our mothers. Ẹ jẹ́ ká sáré yà sí ọ̀dọ̀ àwọn tó ń ṣe comedy a non-entity tí ò ti léèrè jáde àwa ló ń ṣe comedy tó bá ti róbìnrin tó lè máa ṣídìí àtọyàn sílẹ̀ ẹ̀dẹ̀ lẹ́ ń wo comedy and there are no people that will rise up and start making comments on those posts to abuse them, to curse them to their faces. Adẹ̀tún máa bá wọn share wọ́n make millions àwọn ọmọbìnrin wa láfíríkà wá di tí social media owners fi ń make owó tán fi ń sanwó fáwọn èèyàn pé wọ́n ń ṣe post lórí social media. Àwọn ọmọbìnrin wa nígbà tán ń kọ́ àwọn ìyá wa lẹ́rú ṣe bí torí pé wọ́n fẹ́ embarrass wọn náà ṣe ń wọ̀wọ̀kú wọn sí wọn lára ẹ lọ sí Cape Coast ẹ lọ sí Badagry ẹ lọ wo story nǹkan tó ṣe fáwọn ìyá wa ṣùgbọ́n sìn willingly làwọn ọmọbìnrin wa weaponized poverty yẹn àwọn ọmọbìnrin wa wá ṣí page lórí social media wọ́n máa wá ṣí pátá sílẹ̀ báyìí wọn ò ní sọ nǹkan kan ẹ̀yin ọkùnrin olórí burúkú dẹ̀wà ń bẹ ẹ̀ ń fantasize ẹ̀ lọ́n ṣe kọ́mẹ́ǹtì bí ẹni speaking talks ń bẹ ẹ̀yin olùṣòlórí àwọn ọmọ yín wọ́n mọ̀ gbé wọn jùlẹ̀ bí gelera gbogbo orú ẹ̀yin ọkùnrin tẹ̀ lọ́n hype ru àwọn obìnrin bẹ́ẹ̀ lórí Facebook everywhere you look beautiful you are fearful and wonderful maid ẹ̀yin olùṣòlórí burúkú
torí wọ́n ní pé tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, mélòó làwa fúnra wa, mélòó nu wa làwa gan dá sílẹ̀ nínú wàhálà tó wà nílẹ̀. We are telling our mothers that they are worthless because the Bible says that wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tẹ́yìn ọkùnrin olórí burúkú bá ti ń sọ̀rọ̀. Àwọn Muslim Allah sọ wípé wọ́n ti gbọ́dọ̀ máa bò wọ́n lójú ni wọ́n máa bò wọ́n. Gbogbo orú ẹ̀yin tẹ́ ń promote máa dé sí báyìí, ayé yín máa bàjẹ́, ìran yín ò ní rí ṣe, ìran yín ò mọ̀ parun ni. Mo gbé wá gbígbóná fún yín lẹ́nu tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ibo ni Jọlá Jésù ti fẹ́ jẹ́yàn tí ì bá ṣe religion wèrè, ibo ni irú ìmúṣẹ ti fẹ́ mọ̀ sọ̀rọ̀. Mo béèrè ni ibo náà ti fẹ́ máa sọ̀rọ̀. And now some of you will say, Rotimi, kí wá lọ́nà àbáyọ? A ti wà addicted sí kinní. Ká tó wí mọ́ ìmọ̀ ẹ̀yìn kan tẹ́ ti wà liberated pé kẹ́ tó sọ̀rọ̀ méjì ẹ ti lórúkọ Jésù, kẹ́ tó sọ̀rọ̀ méjì inshallah. Mo mọ̀ pé addiction ni. But let me tell you something. Kí n tó play voice note yìí. Ẹjọ́ like yìí tí ò bá ti lọ sókè mi ní play voice note yẹn. Ló mú Jọlá Jésù yìí tán fi jẹ oyè níbi tó ti joyè. Ṣé fá ló mú? Mo béèrè ni pẹ̀lú gbogbo alleged atrocities tó dálẹ̀. Ẹ jẹ́ ń gbá èèyàn sókè. Ẹ mọ power tap bá ṣe ń sọ̀rọ̀ lọ. If not, ẹ gbàgbé o. Ẹ gbàgbé o. Ní gbogbo owó lọ́wọ́ ẹnìkankan. Tẹ́ ẹ bá sọ pé addiction, ẹ jẹ́ help yín. Gbogbo wa la ní nǹkan kan tàbó mìíràn tá a wà addicted sí ní kékeré. Títẹ́lòmíì gbé borùn ní aproko kan tó ṣàproko kékeré bí o ti yọnu síbẹ̀. Àwọn ké ní àwọn òbí máa gbà lẹ́nu pé yé ṣèké mọ́ yé lẹ́tí mọ́ ògiri mọ́. Ó bá rú ẹni bẹ́ẹ̀ dàgbà. Títẹ́lòmíì ìka mímu ni dé pé my own elder sister ń sìn. In fact wọ́n bímọ ẹlẹ́ẹ̀kejì àbí ọmọ ẹlẹ́ẹ̀kẹta kí sister mi tó fi ìka mímu sílẹ̀. Títẹ́lòmíì kódóbò ni addiction ni fún ẹlòmíì láti kékeré dẹ̀ ló ti ń bà bọ̀. Títẹ́lòmíì irọ́ pípa wọn lè sòótọ́ láíláí. Àbí àná oríṣiríṣi addiction bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé naturally ó bá wa dàgbà. Face it, son. Those holidays that led. Authentic wàhálà ẹ̀ máa sọ fún sister mi tẹ́ ẹ sọ yìí. Ṣé ẹ mọ̀ pé naturally àwọn kinní máa ń wá inherit torí wọ́n máa ń lock up sínú DNA wa tó yẹ pé bóyá ẹni tó bá mú kánsìn bóyá lè ní nígbà tó bá máa bímọ ẹ máa rí trait yẹn lára àwọn ọmọ. Ṣé mò ń gbà bọ̀? Náà tẹ́ bá béèrè pé kí ni addiction titi tèmi yóò fọ́n ní ìsinyìí torí mi ní sọ titi ètè mímu. Thank you so much sister Bídèmí. Ètè mímu ẹlòmíì máa ń jẹ ahọ́n tó yẹ pé ẹ ti máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń jẹ kó fún yín jẹ kó tó ní mí jẹ nǹkan kan bí ẹni jẹ pa. So now tẹ́ bá béèrè lọ́wọ́ Awíkoko pé ok kí wá l'addiction titi tiẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé mo ti dàgbà dáadáa kí n tó mọ̀ pé mo wà addicted sí pé anything tí n bá ti rí ní títì kí n máa gbà ni. Because nígbà tí mo kéré play fight play fún àwọn clubs kọ̀ọ̀kan play fún even gan ní títí wọ NYSC camp tí mo lọ yọ lọ́wọ́ ń gbà yẹn wọ́n gbé mi lọ sí hospital mo sì play active football. Now so anything tí n bá ti rí gbígbà ni níbi tí addiction yẹn lè dé. There was a time or there were couple times tí máa rò pé form ló wà lẹ̀ tí mi ní mọ̀ pé blọ́ọ̀kì rectangular shape máa ti jẹ́ ẹsẹ̀ kó tó gba ẹsẹ̀ àtúnyá. Gbogbo ẹsẹ̀ mi wá dá padì ní kékeré ń gbà yẹn egbò ní ṣá. Kò dẹ̀ ní stop mi pé kí n má gbà match tábà ti wọ búùtù sí. Now nígbà tí mo dé Canada lọ́dún náà lọ ni mo rí wípé títí kan snow tó bá dì báyìí gbígbá ní gbogbo àmọ́ rí pé addiction ní kinní yìí o àdúrà ọ̀ràn. Mo ti pray Jésù ò dá mi lóhùn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ní July yìí tí mo relocate ní compound ibi tí mo ti ń ṣiṣẹ́ very big whatever
pebbles ló wà káàkiri so mo tún wá máa ń gbà àfi gbogbo agbára gbogbo ẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o tàdúrà ò tún ràn orin òràn ní late August mo wá pinnu wípé màá reduce òkúta gbígbà sí 10 per day ọ̀nà tẹ́ ṣe lè bọ́ lọ́wọ́ addiction sí àwọn tí àkóso ni o mo ní màá reduce ẹ̀ sí 10 per day so mo wá ní paper irú àwọn paper yìí lẹ́ máa rí lọ́wọ́ mi níbi iṣẹ́ intentional paper carrying ni so tí n bá ti mistakenly gbá òkúta kan màmá kẹ mo wá ń lo tally system ẹ̀yin mélòó lẹ mọ̀ tally system nínú statistics tẹ́ máa draw mẹ́rin ẹ máa wá fa ìkànlẹ̀ lórí ajẹ́ márùn níjọ́ alákọ̀ọ́kọ́ tí n bá wo òwe yẹn ń bí báyìí àwọn òwe tí mò ń kó kiri mo gbá tó 20 ṣùgbọ́n kẹrẹkẹrẹkẹrẹ nígbà tó fi máa di ending of August sí early September mo ti reduce ẹ̀ sí 10 lóòótọ́ as I am speaking with you now as I am speaking with you mi ìrántí pé mo máa ń gbá òkúta mọ́ at least mo sì ṣiṣẹ́ lánàá mo sì ṣiṣẹ́ láàárọ̀ àná títí dalẹ́ àná mi ìgbá òkúta ẹyọ kan what am I using this illustration to bring out for us if no matter how addicted you are to this church and mosque ọkọ mọ wá àwọn onírọ̀ kíní káàkiri àbí kí náà ń pè wọ́n oníṣẹ̀ṣe káàkiri you can tell yourself pé you know what calm down tó bá rí pé bóyá ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ló ń lọ church tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní reduce ẹ̀ díẹ̀díẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kíni reduce ẹ̀ díẹ̀ wàá rí wípé bó ṣe ń reduce ẹ̀ yẹn làwọn nǹkan kan máa yí ẹ làwọn nǹkan kan máa yí ẹ wọ́n gbọ́dọ̀ kírun ẹ̀ márùn lójúmọ́ àwọn tí ò kírun ẹ̀ kan mọ́ lójúmọ́ lọ bèrè ìfọkànbalẹ̀ tó wọlé ayé wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. now tẹ́ bá sọ pé àwẹ̀ àtàdúrà ọdọọdún mélòó ni redeem fi bẹ̀rẹ̀ eléyìí lẹ fi máa mọ̀ pé kò sí ọlọ́run láyé àwọn bàbá yìí rárá mélòó ni redeem fi bẹ̀rẹ̀ ẹ̀yin mélòó lẹ rántí mélòó náà máa ń gbà lọ́dún gbà yẹn mélòó náà ń gbà nísìn tó bá ipá àdúrà tẹ́ gbàgbà nígbà yẹn àwẹ̀ àtàdúrà ń gbà yẹn tó bá yẹ pé lóòótọ́ lọ́lọ́run rìdíìmù gbà tó jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run gbéjọ yẹn lẹ̀ fún bàbá Akíndayọ̀mí Tádébóyè hijack ẹ má bínú tó bá yẹ pé lóòótọ́ ládùúrà yẹn gbà láti 1990 something ẹ bẹ̀rẹ̀ látàwẹ̀ 10 20 30 títí dé 100 ṣe ẹ̀rí páyé ọlọ́run yẹn ti bàjẹ́ ayé ti yín gan ó ti bùrẹ́ wà ayé yín ò wùyàn rárá so ọlọ́run yín yẹn fẹ́ pa yín sáyé kó tó di pé ẹ tún máa lọ occupy mansion wà láì òkú míì náà máa tó lẹ́yìn ìgbà tẹ́ bá kú láyé spirit yín tán ló fẹ́ lọ gbé mansion yẹn spirit yín gan ti kú kó tó débẹ̀ wà láì mọ́túárì ọ̀run lẹ́nu náà máa gbé yín sí bẹ́ẹ̀ ni mo sọ fún yín now ẹ jẹ́ ká sọ pé ẹ̀ ń gbàwé 100 days in a year that is almost 1/4 of the year ẹ jẹun ẹ mu ẹ ń jẹyà MFM ní titi wọn Winners ní titi wọn Deeper Life ní tiwọn CAC the Apostolic gbogbo ẹ̀ which means that tẹ́ bá ń gba salary a larger percentage of your salary goes for feeding torí tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́bùṣe ẹ béèrè lọ́wọ́ ara yín pé bẹ́ẹ̀ ṣe ń gba 100 days yìí ní redeem tẹ́ ń gbà ní MFM tẹ́ ń gbà káàkiri kí ni reason tó yẹ pé at the end of the year you cannot have that savings in your pocket. Spending abroad. At the end of the year you cannot have that savings in your pocket. You cannot have that savings in your pocket. Ẹ̀yin governors wa ṣe rí èpè ló kù táwọn jí fún yín láàárọ̀ lọ́sàn-án lálẹ́ kò sí bẹ́ẹ̀ ṣe gba owó lọ́wọ́ Tinubu owó tẹ̀ ń gbà lọ́wọ́ Tinubu wọn bí federal government kankan dá lórí autonomy tán fún governors pé kó mọ̀ ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́ fún àwọn èèyàn nílùú ẹ̀. Question táwọn ń béèrè lọ́wọ́ ẹ̀yin governors yìí ni wípé why is it difficult for you people to first create security? Gbogbo àwọn igbó táwọn kidnappers ń sá sí ẹ̀yin olórí burúkú ọmọ àlẹ́ ń wá sábrọ́dì ẹ rí nǹkan tó ń pè ní farming nílùú òyìnbó níbi tẹ́ ẹ kó àwọn ẹbí yín tẹ́lẹ̀dùmarè ó mọ̀ bá wa fi wọ́n pa yín lẹ́kún tẹ́ ẹ kó wọn wá. Now kí ni reason tí Nàìjíríà ò ní program
Nobody is asking that question. Why is it that Nigeria does not have programs that will turn those forests into arable farms, arable lands? You think all of us are stupid? Then you governors rò pé gbogbo wa lórí wa ò pé. Mo ṣe fídíò ìjọ náà lọ mo sọ̀rọ̀ mo ní ẹ wo ẹ̀yin mélòó lẹ rántí ní April. Mo ṣe fídíò ibi tán dáko sí. Kò tún yé àwọn kan, kò yé wọn rárá. Tẹ́ bá rí kọ́mẹ́ǹtì ẹlòmíì ńbẹ̀. Mo ní ká ní pé àwọn bàbá Adébóyè àgùn ká ní pé Nàìjíríà níbẹ̀ gbogbo bíbá náà máa ti fi kọ́ chọ́ọ̀chì tán. Àti ẹ̀ wá ń béèrè bẹ́ẹ̀yìn kidnappers tiẹ̀ ṣe wá ń pa àwọn terrorism. Ṣé àwọn káàmpù yìí ṣé wọ́n ṣe èèwọ̀ ẹ̀ fún yín ni? Ẹ jẹ́ lọ bá wa kó àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ rògbò dáadáa. Àwọn tó ń lọ chọ́ọ̀chì lówó lọ́wọ́ ẹ̀yin kidnappers ẹjọ́ ẹ̀yin terrorist ẹjọ́ ẹ bá wa wo àwọn káàmpù yẹn sẹ́. Ẹ gbé àwọn tó yẹ kẹ́ ẹ gbé ẹ fàwọn olòṣì tí òrò ń jẹ́ lẹ̀. So ẹ̀yin governors, you want to tell us that you don't have plans to turn those forests left and right. Ọ̀nà Ọ̀yọ́ ni o, ọ̀nà Ọ̀ṣun ni o, ọ̀nà Èkó ni o, ọ̀nà Èkìtì ni o, ọ̀nà Oǹdó ni. Ẹ ní ọpọlọ rárá to turn those forests to farms. Àtúnwá ní Air Force, a ní technology bọ́n ṣe lè lo drone. Ẹ wá ń fi ẹsẹ̀ wá àwọn kidnappers káàkiri nínú igbó ní Edo State. Ayé gbogbo yín máa bàjẹ́. Elédùmarè yóò mọ béèrè ẹ̀jẹ̀ àwọn tẹ́ ti ta sílẹ̀ yóò mọ béèrè ẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin governors Nàìjíríà. Ẹ wá ń lo ẹsẹ̀ níbi tí drone wà intelligence gidi ẹ ń lo ẹsẹ̀ ibi mélòó lẹ fẹ́ rìn dé? Intentional decimation of Nigerians. Àtẹ̀yìn àti àwọn foreigners tó ń gbowó fún yín. Tàbárí kankan nu wọn tó ń gbowó fún yín pé kẹ́ ẹ mọ̀ pa wá nífọ̀nàfọ̀ àtẹ̀yìn àti wọn títí ó mọ̀ gbàrin yín ayé gbogbo yín máa bàjẹ́ ni. Bẹ́ẹ̀ ni ayé gbogbo yín máa bàjẹ́ ni. Ta ni wèrè tó ń sọ̀rọ̀ ẹ̀ ó ní Christian is your problem, you no talk about our leaders. Inú Olúwa dùn sí mi. Látẹ̀ní ìlọ inú Olúwa ò tún yọ sí ẹ mọ́. Ó mọ̀ rí ìbínú Ọlọ́run yìí ayé ẹ máa bàjẹ́ ju bó ṣe yẹ lọ. Ó ní rí bá ti ṣe òní rọ́nà gbígbà. Ògún ọmọ fi ẹ̀jẹ̀ wọlé láàárọ̀ lọ́sàn lálẹ́ tó fi kúrò láyé nífọ̀nàfọ̀ṣù olórí burúkú. A ṣe èrè rádaràda. Wọ́n ń gbọ́ ọmọ adìẹ lọ́wọ́ kó níwọ̀n jẹ́ kó ń ra kìtàn lọ jẹun. Mo sì rí sí Christian mi rí sáwọn leaders. Ta ló wà ní leadership nígbà tí wọ́n gbé fọ́tò Adébóyè àti àwọn Babájídé Fáṣọlá àbí ráyé àbí kí lorúkọ ẹ̀ tán gbé jáde pẹ̀lú Tinubu. Kí ló dé tó lórí burúkú ni ó sọ̀rọ̀? Àwọn òbí ẹ̀ máa fojú sunkún ẹ̀ ni. Inú Olúwa dùn sí wọ̀ ò tún wá lọ́pọlọ. Tínú Olúwa bá dùn sí ẹ ṣé kò yẹ kó lọ́pọlọ? Ẹni tó lọ́hùn bínú sí tó sọ̀rọ̀ ẹ̀ Olúwa dunnú sùn. Ó ní ṣoríire. Ó mọ̀ ṣìrìn ni ó mọ̀ ṣìṣe ni. Ẹ̀yin olóṣì olórí burúkú yìí. Táwọn pastors yín ń dó nìyẹn o. Àwọn pussy suppliers. Àwọn olóṣì olórí burúkú. Wọ́n sọ ìyàwó pastor mi dáṣíèrè nínú ilé. Wọ́n sọ dá láìmọ̀ ṣe láwọn olóṣì rádaràda ẹ̀. Sọ̀rọ̀ ẹ̀ lÓlúwa dùn sí mi. Inú Olúwa dùn sí wọ̀nyí.